Okay, the second one. So this it's about ṣiṣẹ́ now. So let's start the second one. The second one is on the contest menu strip. You must get this one. It's very very simple. I think you know the meaning of contest menu strip. Something like this. You know I told you that we don't share this time we can do it. The program is so many. Because the time I know the program is something like this. This is a contest menu strip. Could they get the when we watch right click. So we can also embed it into our own control. We can put it into our own project. To let me buy a project lọ́ta. Mo ti máa ń sọ experience. Tó bá gbé tó bá lọ gba hẹ́ńtà. Tó bá ní pé we want to design a pad. Ibi tó rọ́pẹ́ mọ́ kó máa lọ contest management kó máa lọ. Sir, do you want contest management? Okay, the proof go more. I don't know, maybe you understand what I'm saying. This contest menu is not limited to the part we are doing. You can use this in any program, maybe in database projects. If you look at so many projects, like okay, let me launch this PDF. You know, it's another project on its own. Right click. When you right click, once you disable it, I can disable it. Once you disable it, I can once you disable it. Once you disable right click. Also in your own form, you can also disable right click in your form. But more, we can enable it. Well, let me look for anything on the you can right click it. You can maximize it. You know, this is another project again. This is another software that we use to play media. When you right click it, Kilogiwa, something relating to the media. This is the content menu strip. I guess fine. Google unfortunately place next station. Go and be no is here. But it can help that when you right click you quickly to see you guys. So we want to add it to our own program now. So to now add it is very simple. Just go to contest menu strip and drag it like this. So you can put it inside. So is a component. And I told you the meaning of component. Component is a control on its own. But anything about the is a component. In the sense that ó tún have another control mọ́ra. Òun náà tún ní àwọn control míì inú onílé bẹ́ẹ̀ gbogbo ẹ̀ test box ó lọ́mọ nínú. So àwọn nǹkan tí wọ́n ti gbé sàlẹ̀ bílẹ̀ àwọn tó pọn mọ́ nìyẹn. So we call it what component. Though it's also a control like label, but label lè gbé image sínú kò lè gbé picture box sínú. But this one can put so other controls. It can bend under control into itself. So you know I've dragged it onto my wrist. We can drag it on the form menu. To Elomia I want to bind it to the wrist test box. I want to bind it to the wrist test box. No, you can put it anywhere. Just drop it anywhere you want. I want it started. Then customize it. Then start the customization. So you click on it like this. You put it there. Maybe you want or I can do it right click. You can right click where money standard item. Okay, one standard item only. So you just go here. I want save. I can put save there. I can put open. I can put font. I can put 4 color. So that I think you should be able to proceed now. You should be able to add. We want to look here. Ele had it even now. To get it, you can just consider it that way. And ele demarcate. Let me show you the meaning of that. Separator. Thank you very much. Look at their own. Look at this. This is a separator already. A separator that be like we can also add image like this one. To have had the image is just make sure it is selected, then right click, then set image. You can also embed a shortcut to it. If you want to do it the same way. You go to what? Property, then you now go to what? Shortcut keys. I think you can see it now. But mind you, shortcut key go to make you project account.
You can't use the same shortcut key for two things in your project. Oh, mama misbehave. So if you now come here now put Ctrl S, it's tó bá fi Ctrl S sínú bí kò ní ṣiṣẹ́. Tí kí ni wọ́n máa tẹ́lẹ̀ tó wà lókè níbi edit yẹn ni wọ́n máa lò. So you put something, it can be maybe Alt plus Ctrl plus S. But kò need. You don't need to put shortcut here again. So far, gbogbo nǹkan tó wà níbi ti wà nínú òkè yẹn. But àwọn nǹkan tó wà níbi tó wà sí lókè, you can now add the shortcut keys to that or something. She gets it. So in lieu of that, I've told you on how to change the image. Then if you want to insert separator, see, you right click, then you now choose insert separator. I get it. If it's okay, open here. As it goes, it's okay. I bet the separator when because it's dark. So I change the background color. You can customize the color. It's not compulsory that it must be that color. If I want to change background, I will save. I will make sure that it is highlighted. I get it. It is selected. Sorry. I will go to property. Then I will now go to back color. Back color. I can put any background that I want. You see? Only can move change. So to buy we really was we can do change it is yellow. It's divine. So when you see it's divine. So ẹ jẹ́ ká rọ̀ ọ̀nà version kankan. Ẹ jẹ́ ká rọ̀ ọ̀nà ká pè wá. Ìgbà tí mo right click kò máa wá. Ṣé ó wá? Ẹni tó bá ní problem tó bá gbé bá mi ní dá lóhùn. Because when you get home, tó ti parí context menu sweep ẹ tó wá right click tó rí àmì ìmàrí kí ló fà á ẹjọ́ òun mú yẹ kí n tètè máa sọ because you can have ẹ tiẹ̀ máa ní kí n ṣe kó mo ṣe pé. So àti nígbà tó bá wá design tán when after you finish then you now bind it to this rich text box. Are you following me, sir? You bind the context menu sweep. Nǹkan tó ń ṣe ni wípé you associate it to a particular control. It's not compulsory that it must be rich text box. Mo lè associate ẹ̀ mọ́ context menu sweep. Mo lè ṣe tó yẹ pé ẹ̀wọ̀n kan tí mo try sọ pé tó bá ti ra click ibi bí o kó gbé kíní yẹn wá. Ẹgẹ́ ìkan tí mo sọ ọ̀ tó bá ra click eléyìí rich text box kó gbé yẹn wá. So to now bind it, you choose nǹkan tó fẹ́ bá ti dẹ̀ mọ́ you choose it. Then you now go to the property. You now go and choose context menu sweep. Kí ni menu sweep wò lẹ́fẹ̀ẹ́ kó máa show fẹ́lẹ̀? You can have thousands of menu sweep in your project. So it's now asking us pé èwo la fẹ́ kí ni rich text lò. Ẹgẹ́ ìkan tí mo sọ you can have this context menu sweep ó lè pé mẹ́wàá. Ẹ lè design kan fẹ́lẹ̀ kẹ́ design kan fẹ́lẹ̀ kẹ́ design kan. So èwo gangan lẹ́fẹ̀ẹ́ kẹ́ lè lò wọ́n á bèrè lọ́wọ́ yín pé choose the one you want then you now choose for context menu sweep 1. You get now? So you choose context what menu sweep 1. So when I run it now, immediately I right click. Ó gbé wá bí kò gbé wá. Ṣé ti rí? Ẹ̀dẹ̀gbẹ́ àwọn yẹn ò ṣe yìn that is the colour that for now. When you right click, if you don't right click it won't bring it o. Ẹ̀dẹ̀gbẹ́ kò gbé wá. It's until when you right click ló tún máa gbé wá. It's very simple. Very simple. Ẹ ti get ẹ̀ báyẹn. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mo lè bind ẹ̀ mọ́ menu sweep. See, I go to context menu sweep. Ṣé menu sweep mo mú lókè? Context menu sweep 1. Ẹ jẹ́ kí n yọ kúrò nínú rich text box. I want to remove it from the rich text box. So let me run it now. If you right click this one, ṣé wá? Because I bind it mọ́. But if I right click on this one, kí ló máa ṣe? Ó wà àbí kò wà? Ẹ get it báyẹn. So ẹ bá ti parí ẹ̀ you will make sure that you bind it to a control. Ẹ jẹ́ kí n remove ẹ̀ kúrò nínú ilé. So the none. So kí n bind ẹ̀ mọ́ ilé. So he has to get it báyẹn. So ẹ jẹ́ ká wá code ẹ̀. So tí wọ́n fẹ́ code save báyẹn. Mi ní ìdájí ṣe wàhálà. Màá kàn lọ copy code save tó wà bí wá. Ẹ get. Màá dẹ̀ paste ẹ̀ sínú ẹ̀. Mo ti parí ẹ̀ nìyẹn. The same code náà làwọn méjèèjì jọ ń lò. Òun kàn jẹ́ pé when the user right click láti ẹ̀ gbé option tó ń wá. Mi rò pé ẹgbẹ́ kankan tí mo sọ. The same code we want to save náà ni. So let me click on that open. Let me code the open. If I want to code that open, I will also go here. I guess I will copy the code for the open, Ctrl C, then I will come here. I will do what? I will paste it. I've done that. Let's try to run it and see what I'm seeing. Let me right click here to the open.
ṣe kó iṣẹ́ tó fún ṣe. So let me go to document. I still because document eleven. This is claim. Ṣe kó fún ẹ. Ṣe kó ṣe báyẹn. So that is that. But now ṣe kó mo sọ kékeré kan lẹ́ẹ̀kan wípé I want a situation where I will type like this, and where I will select this one. To yẹ kó background colour eléyìí tí mo select yẹn nìkan ni màá change. I want something. Ṣe like ẹ. Ṣé you understand what I'm saying? Mo fẹ́ change yẹn nìkan. Mo fẹ́ kí font yẹn tóbi kí tí òkè yẹn kó kéré. The other one we are doing gbogbo ẹ̀ ló ń affect. So let's now make use of that. Ẹ jẹ́ ká wá lo kíní yẹn fún. Ká wá lo font bí ká fi máa ṣe yẹn. That when you select a font and you right click, I guess nǹkan tí mo mìíràn máa wọ báyọ̀. When you type and you select and you right click like this and you take a font, kó dẹ̀ bá wa effect ẹ̀ sórí selected kíní yẹn. Nǹkan tó fẹ́ try àti ṣe nìyẹn. So in that case, I will click on font. If I want to code it, the same code with the other one. If font dialog 1 does show dialog equal dialog results does okay. Then the same code is simple now. Reach test bus 1. Shall we before? As we reach test bus 1 dot test. No dot font. Like okay. But in this case now, it won't be dot font. It is going to be selected not test. Selection font. Selection font equal font dialog 1 dot font. The only difference this one is selection font, the other one is font. See what I'm saying? Let's effect it. No, you write the code now. I minimize it so that you'll be able to write it. See what I'm saying? I can type on there. I can type it. I can select it. Okay, the selected one. Kò ní affect gbogbo ẹ̀. It's only the one that I selected. The 172. Okay. Repeat it. Share enjoy. Or so the same way for 4 color. Hey, code is very simple. Wá kí ni mo ti color yẹn báyẹn. Selection color. Dot show dialog equal dialog results does okay. Then kí ni kó wà nílẹ̀ báyìí náà. Reach test bus 1 dot selection color. I guess báyìí equal color dialog 1 dot color. So if we want to do it for the back color also, let me just copy this one so I won't waste my time. For the back color, instead of selection color, it's going to be what? Selection back color. So let's quickly run it and effect and see the effect of Google. So if I type now, here, so the first one we change is the font. I will right click font. Let me take it to 48. Let me see change another thing again. 4 color to my call could get green. Ó ti change o. Ẹ ti kó change. Ẹ jẹ́ kí n change the background color ele. Ma right click lórí ẹ̀. Background color ẹ jẹ́ kí n mú red. Ẹ ti rí nǹkan bó ṣe ń ṣe. So that is that about the. Oya has ako wa sọ sínú bí. If the user or the client we are trying to help do the notepad says okay, I want to draw, I want to design little design, maybe to do a little graphics, how can I think as a programmer to code it at the source code area? Now I love that statement. Shangwe, now you are a beginner. I guess why I can draw into this thing. When you move your mouse, I can draw. As you are moving your mouse, I can draw.
I can draw that whatever I can draw into it. But the major problem we have, are you listening to me? The major problem is you can't do it at this particular level. I can't be teaching you how to draw, how to. It was when we get to paint. We are doing this step by step. When we get to paint, I will teach you how to print. When you finish your program, you know you want to print. Printing. When we get to printing document. Because we are going by the time you finish, again, if I print like all option I want to be now. Okay, print. When you want to print, you can't say reach test one does print. Print. Are you following me? There is a format. Only code is in your print. So when we get there, the code will make use of graphics. When we get to graphics, I will teach you this is how to draw line, this is how to do this. So I know where you are going. That I want to do something like Microsoft Office, like Microsoft Word. Abi, we can do it. They themselves they started from this little one that we are doing. You know, our own is more advanced if you compare it to Notepad. All these effects that we have, Notepad doesn't have it. Like back color, selection, and the rest. But some of effects you have, you will see it in WordPad. Let me open WordPad so that you understand what I'm saying. WordPad, so that see WordPad now. Gbogbo nǹkan tí ìfẹ́ ti táwa náà ṣe yẹn òun náà ni ẹkún fẹ́ jọ office. I can change the background color of the selected one. I can bold it. Ṣé àti ṣe bold gan? Bold is very simple now. I get it. I will teach you bold. I can center. I can gbogbo àwọn eléyìí ó wà nù code yẹn náà táwa náà ṣe. So I can replace gbogbo ẹ̀ náà ló wà nù tiwa náà. But nǹkan tó fẹ́ bring out ni pé àwọn issues kan wà tó yẹ pé at this particular moment dey kọ́ yín because of my affect the brain we must be going like this small. Kò ń ṣe pé a fẹ́ ṣe nǹkan tó jọ word gangan it took them more than 5 years or 4 years káwọn tó design it. So we can't use that one as I get my by the time we are going all these features don't look in word ẹ máa bá pàdé draw a line kíní kan gbogbo àwọn size so let's quickly do that bold and let me first save ele ẹ jẹ́ kí n save ele Jesus is the way ẹ máa wo nǹkan tó fẹ́ save yìí o ó ti wá pèsè code sí Ctrl S ẹ jẹ́ kí n save ẹ sínú document FG mo fi save ẹ máa wò pé mo máa open nínú code wa ẹ jẹ́ ká rọrùn sí wa WordPad nìyẹn o WordPad náà tó bá fẹ́ save kí ni ló fi máa ń save RTF ẹ̀ẹ́dì pé RTF ó ti kọ́ síbẹ̀ rich text format so ẹ jẹ́ kí n open FG yẹn ẹ jẹ́ kó máa open nínú tiwa ó wọ́n bùkà àbí kò open so máa open so the next thing I want to show you now is the bold ẹ jẹ́ ká fi sí ibi you can put it anywhere o you can put a symbol for B for you and for underline but let me put it here bold underline kí ló tún wà bẹ́ẹ̀ underline italicize àbí only yẹn so let me code on that board so my dear reach test box 1 dot selection is it selected test string no mo bọ̀ mo fẹ́ wo kí la fẹ́ ṣe yẹn náà board olele but there is a way we can okay dot font dot selection font okay brain mo sáré wo nǹkan tí mo máa kọ síbẹ̀ yẹn ni o equal new font kí ni prototype yẹn ẹ̀rọ sà dot font dot name comma
màá explain kan tí mo ṣe fún yín font style dot bold kí ló ṣẹlẹ̀ okay ẹ má bínú wàhálà mi pọ̀ ni mo gbà kò easy mo kóòdù yẹn ó gba ọgbọ́n bóòdù nìyẹn kóòdù tó fi ń bóòdù nìyẹn bó jẹ́ kí n rọrùn ẹ̀kẹ́ gbogbo yẹn máa ṣiṣẹ́ tí mo fẹ́ kó ṣe so if I want to bold now if I want to bold the selected text ẹ jẹ́ kí n select ẹ̀ báyìí kí n bold ẹ̀ kí la máa ṣe we right click àbí then we choose what bold ẹ lè kó bold ẹ̀ ó bold ẹ̀ that is bold ẹ gẹ́sì báyìí tí wọ́n fẹ́ kó padà jẹ́ kí n wọ́n máa padà náà bold kò ní padà because bold nìyẹn I can invert it but bold ló wà yẹn so kóòdù yẹn rí bákan kóòdù tó fi ń bold rí bákan ọgbọ́n tí mo dá ni pé listen to the logic behind it o I say read text box one kò ní pọ̀ jù máa gbé read text box one dot selection font equal new font ṣe é pé I maintain the name of the font ló jẹ́ kí n kọ read text box one dot font dot name I still maintain the size of the font the size tó wà níbẹ̀ before but the only thing that I want to change is what bold I get báyẹn ọmọ ṣe ń pé font style dot what bold if I want to do that of italicize tí wàá fẹ́ ẹ lè kọ yẹn tí wàá dédé fúnra yín font style dot what italic if you want to do that of regular pé kó máa kó regular padà you choose what regular if you want to do that of underline you just say dot underline ṣe ẹ ti get báyẹn so let's stop this one here do you have any question okay let me stop the recording.